Governor Dapo Abiodun ẹ jẹ́ ṣí palace Awùjalẹ̀ sílẹ̀ ẹ jẹ́ kí wọ́n jẹ ọba wọn. Stop disturbing them, stop derailing them, stop wasting their time. Ẹ ṣí palace, ẹ ṣí gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣí sílẹ̀ fún àwọn people yẹn ní Ogun State. Ẹ jẹ́ kí wọ́n jọba wọn. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ kí wọ́n jọba wọn. Delay is dangerous because wọ́n kọ àwọn kan wọn ò fẹ́ wọn kò mí pé everything should be shut down. Everybody have their rights, you know. A lè tó torí pé a wà nípò ká fi ọlá ọwọ́ ọlá ká máa fi gbá àwọn èèyàn ní ojú. Ẹ fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ kí wọ́n jẹ ọba wọn. Ẹ jẹ́ kí àwọn èèyàn kan choose ẹni tó wù wọ́n. Ẹ torí Ọlọ́run Governor Dapo Abiodun sisi nìyẹn tí mo ní fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ ṣí wọn sílẹ̀ ẹ ṣí governor ẹ ṣí gbogbo wọn sílẹ̀ ẹ jẹ́ kí wọ́n ṣe ọba wọn ẹ jẹ́ kí ṣe ọba wọn ṣe ẹ jọ̀ọ́ nǹkan tí mo ní fún yín nìyẹn. That's why mo ṣe pè yín Governor Dapo Abiodun ẹ ṣe ẹ jẹ́ gbogbo preparation ẹ bẹ́ẹ̀ ṣe stop wọn yẹn kí ló dé nígbà yẹn ńgbà tó kọ́kọ́ sọ fún wa wọ́n ní kábíyèsí àwọn ní president o wọn ò lọ́wọ́ nínú kìnìyàn o Ogun State should just choose the share allow them to do whatever o they you know ẹ jẹ́ kó jẹ nǹkan tó fẹ́ jẹ náà delay is dangerous. Ẹ káàbọ̀ happy new month gbogbo ẹ̀yin tẹ́ wọnú new month yìí tẹ́ jẹ́ olólùfẹ́ tèmi àti tọmọ mi ayọ̀lá fi bẹ̀rẹ̀ ayọ̀lá máa fi parí inú wa yóò dùn ọkàn wa yóò balẹ̀ àwọn tí wọ́n sì ń bàjẹ́ Ọlọ́run á bá wa ṣẹ́ ogun àṣírí ọ̀tá ò ní bò níwájú ilé wa nínú ilé wa nínú ayé wa ní gbogbo ọ̀nà nínú iṣẹ́ wa pàápàá Ọlọ́run yóò dojú ti ọ̀tá. Governor Dapo Abiodun ẹ jọ̀ọ́ ẹ fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ kó lọ jẹ ọba wọn ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run nítorí sọ fún wa ní pé ẹ jẹ́ kó lọ jọba wọn kí ló dé ẹ jẹ́ kó jọba wọn o ìyẹn number 1. Ẹ jẹ́ lọ sí number 2 ká tó wá fàbọ̀ sórí òsínwí la máa fi parí ẹ̀ lónìí wá ti bẹ̀rẹ̀ nìyẹn mo sọ fún yín pé ìjà ò tí ì tàn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni so ìwọ tó bá dẹ̀ ní ojú gbà ẹ̀ ikú tó ń pojú gbà yẹn ó ń pòwe fún yàn ni ó ti gbọ́ torí ẹ̀ mo ṣe fẹ́ fi Yorùbá sọ ikú tó ń pojú gbà yẹn ó máa ń pòwe fún yàn ni ó ti yé mẹ́ẹ̀ so kábíyèsí ọ̀nìrìṣà ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ kábíyèsí ọ̀nìrìṣà á bọ̀wọ̀ fún orí adé o torí pé ilé adé orí ilé ọba náà ti bí mi and I respect orí adé ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín bá sọ pé báyìí bá ṣe tọ́ tó pé ìjọba òyìnbó ló ń ṣe bẹ́ẹ̀ yẹn fún iṣu tó ń lọ lórí ọ̀rọ̀ ọmọ kan tí wọ́n ní much king àbí mi mọ́kàn king mi tiẹ̀ mórúkọ ọmọ yẹn you know because I'm not interested mi ní interest nínú rẹ̀ but fún nǹkan tí ó ṣẹlẹ̀ mo fẹ́ pè yín ṣe rí kó ṣe gbogbo nǹkan wọ́n ní orin kan sọ pé ó ní ọ̀rọ̀ gbogbo ẹ má bínú sá o bẹ́ẹ̀ ṣe wà yẹn ẹ̀yin ló yẹ kó wọ́n fún bó ṣe sọ o pé ní àwọn tó yẹ kó fún ní àwọn Ọ̀wọ̀ àti Àkúrẹ́ tó wà nílẹ̀ Nàìjíríà lára àwọn ọba tó yẹ kí wọ́n ní ó yẹ fún gidi gan ni ṣó ti yẹ yín bẹ́yẹn so now èmi ò nǹkan kan máa ń ṣẹlẹ̀ I promise not to say anything about anything tó bá ti concerning Ọlọ́ọ̀fin Ọ̀nìrìṣà but at the same time ọmọ Yorùbá ni mí mo fẹ́ sọ fún yín mo kàn fẹ́ advice yín ni sir ẹ jọ̀ọ́ yẹ kẹ́ máa fi ọ̀wọ̀ díẹ̀díẹ̀ bóyá fún ẹ máa respect the Yorùbá kings ló yẹ kí n sọ pé Yorùbá kings should respect themselves òun náà ni ọjọ́ tó ti ní wọ́n ń pa àwọn ọba tọ́nà ń gbé ọba wọn jí wọn gbé wọn ò jí àwọn ọba míì tí ìrọ̀bà tọ́nà jí gbé nílẹ̀ north even nílẹ̀ Yíbò wọn ò tí ì jí ọba gbé ní gbogbo even ìròbò wàyó wọ̀nyẹn wọn ò jí anybody gbé Yorùbá nìkan náà ni because people Yorùbá people kings àtàwọn olórí wọn wọn ò respect ara wọn bí Ọ̀nìrìṣà how can Ọ̀nìrìṣà kábíyèsí to go and be calling somebody tó ń ṣe TikTok lọ àwọn ọmọ TikTok tó wà lórí media kọ́ máa kọ́ọ̀lù àwọn ọmọ tó ń ṣe TikTok tí wọ́n máa kọ́ọ̀lù àwọn ọmọ tó ń ṣe TikTok lórí social media in fact tó bá appreciate iṣẹ́ tó bá ṣe ẹ̀yin tí ẹ fi ọwọ́ lé platform yìí ẹ yọwọ́ yín kúrò tẹ́ ẹ bá fẹ́ ṣòfò August tá wà yìí ẹ ti gbọ́ I'm going to say it. I'm going to do it here, and I'll go back to the YouTube. So, ẹ jọ̀ọ́, ẹ respect ara yín, respect ara yín. Tẹ́ bá tẹ́ fẹ́ contribute sí iṣẹ́ tọmọ yẹn, tẹ́ bá like iṣẹ́ tó ń ṣe. You have a lot of people in the palace tó ń ṣiṣẹ́ fún yín. Ẹ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ olórí ní palace yẹn. Ọ̀tọ̀ ọmọ kékeré yẹn, èyí tí bí tí wọ́n ní Ṣèyí Tinubu. We don't know, maybe two of us. Don't say pé bóyá ó ń ṣe nǹkan kan, you know. Although I know men are the same. They just like concubine, wọ́n sọ olóhùn ò ṣe bẹ́ẹ̀ náà. But they like, we cannot trust no man.
tó bá sọ pé trust nobody trust no men ló ń jẹ́ bẹ́ẹ̀ but some people too tó obìnrin bá ti show ẹ o lè sọ pé trust no women ẹ lọ ń pè ó gbé nọ́mbà yín jáde níbi táwa pè yín wọn bá má pa bàbá ọmọ mi náà a pè yín gbà tá a speak fún yín títí àbá ti jẹ́ kán já òfin ẹ̀mí yín sọnù gbà yín tẹ́sí pé tẹ́wá bímọ tẹ́sí pé torí adé ní kẹwù a speak fún yín gbà yín èmi ní nọ́mbà yín lọ́wọ́ a pè yín náà tẹ́ gbé call torí ẹ̀ mo ṣe respect Olúbàdàn yẹn àwọn many people tó draw yín nílẹ̀ wọn ò lè draw Oníbàdàn bẹ́ẹ̀ yẹn ọba Olúbàdàn wọn ò lè draw ọba àwọn ọba tó kéré sí gan wọn ò ń draw wọn bẹ́ẹ̀ yẹn kọ́ máa fi wọ́n wọlé kọ́ máa gbá wọn bí yan kọ́ máa gbá wọn bí bàtà bí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wọn because it's like you know bóyá tó pẹ́ dẹ̀ fọmọdé jọba yẹn but ọ̀pọ̀lọpọ̀ ló fọmọdé jọba ló ní àwọn tó ń guide wọn tó dẹ̀ ń listen sí kinní ó ṣe ló dà pé ẹ gba training sàkó tó di pé ẹkùn wà lórí ipò yẹn ẹ ṣe ẹ wo àwọn ọba ìròbò wọn tẹ máa bá tò yẹn ẹ rí gbogbo wọn bó ṣe máa ń ṣe ni ẹ̀yin ti rí pé wọ́n gbé àwọn ìròbò wáyé àwọn ọba wọn yẹn gan ẹ rí wọn kó gba àwọn tó máa ń ṣiṣẹ́ ìròbò wáyé ni wọ́n máa ń pè wọ́n náà ìròbò wáyé ẹ rí wọn kó gbé wọn sórí social media kó máa sọ pé wọ́n bá ní fóònù nọ́mbà wọn bá wọn bì kan every time wọ́n kàn máa bá yín bẹ́ẹ̀ mi ìfẹ́ máa dárúkọ yín but I say this ẹ̀yin tá máa pè tẹ́ ní dáyàn lóhùn àdẹ sọ pé a sọ pé ẹ máa àwọn kan àwọn ọmọ kéékèèké lè máa wá lórí media because I don't know what bóyá I don't understand mi mọ̀ bóyá ẹ ń wá àwọn ọmọ tó kàn máa because àwọn tó bá ti rí àwọn tó ń ṣe charity wọ́n máa ń wá ọ̀nà tó máa fi lọ́ǹdọ̀ owó náà ni láti gbà owó mi sọ pé ń ṣe laundry ọdún ẹ ṣáà respect ara yín you are not respecting yourself ẹ wo bí ọba Olúbàdàn ṣe ń ṣe ní nǹkan tí mo tún fi láìkì Aláàfin Ọ̀yọ́ yẹn wọ́n panko pí ìkànnà náà ń jẹ wọ́n máa ń lejú mi sọ pé kẹ́ máa lejú àbẹ̀dẹ̀ ṣe ń súnmọ́ wọn tó yẹn náà a lot of things wọ́n sọ fún àwa báyìí bá ṣe wà nídìí báyìí a lot of things ni wọ́n sọ mọ́ palace yìí bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi nǹkan láti rí pẹ̀lú palace yìí àjàjà nígbà kan tó yẹ pé gbogbo àwọn fídíò kan tó máa ń lọ ń gbà yẹn tó máa gbé orí èèyàn gbà tó bá náà fẹ́ ṣe ọdún ọlọ́jọ́ wọ́n á gbé orí èèyàn sínú bọ́kẹ́ẹ̀tì wọ́n máa gbé rìn káàkiri nígbà yẹn since that time yẹn gbogbo yẹn ló máa ń jẹ́ kí tó bá ní kábíyèsí ń ṣe nǹkan kan báyìí ẹ̀yìn tẹ̀ tó wá tí wọ́n fẹ́ wọlé gbogbo ọlọ́jọ́ wọn yẹn báyìí ó máa ń ṣe bí bákan pé kí ni people will die ní àwọn bí kò kàn lọ́wọ́ palace ẹni àwọn ó kàn máa kú ṣeré ni bẹ́ẹ̀ náà nígbà tí kí lorúkọ èyí tó wà níbàdàn yẹn ó lọ kí wọn everything a lot of ẹjọ́ la máa ń gbọ́ mi báyìí but wọ́n máa sọ pé ọ̀dún ìrìṣà o ìṣe first class ọba o ìkíríkan kìnìkan o respect ara yín gbogbo àwọn ọmọ kéékèèké nígbà nìkan lẹ fọmọdé jọba ẹ̀yin kọ́kọ́ lẹ fọmọdé jọba tí ò mọ̀ ní ti respect kì í dẹ̀ ṣe pé bóyá respect ara yín respect position ìtẹ̀wà gan you are not respecting the position you are not respecting Yorùbá you are not caring for anybody you don't care for anybody the Yorùbá you are representing you don't care for them that's why even nǹkan tá a bá sọ pé ẹ pè wá àwọn èèyàn máa sọ pé wọ́n gbé kọ̀ ó ẹ̀ níra láti máa gbé kọ̀ wá because àwọn tó ń tẹ́ ń gbé kọ̀ wọn gan á dáa jù wọ́n lọ á dẹ̀ ní dignity jù wọ́n lọ á dẹ̀ lọ́pọlọ jù wọ́n lọ á dẹ̀ ti ṣe dáadáa láwùjọ jù wọ́n lọ but maybe because you don't see things I don't understand you are not respecting because the palace and the throne belongs to all of us mo like Olúbàdàn yẹn wọ́n ṣe wá ní ìgbémọ́ mọ́ra wọ́n speak fún Sunday Igboho gba tí Sunday Igboho ní trouble gba ẹ̀ wọlé lọ jáde nìyẹn tó torí ń gan ní Sunday Igboho ṣe ó wà nǹkan tó fi ní trouble burúkú àwọn èèyàn máa kú láwùjọ àwọn kan dẹ̀ máa ṣe pé wọ́n jọba ìlú tí wọ́n bá ti jọba báyìí máa gbàdúrà gbogbo tó máa lọ wọlé tó bá wọlé agbára pé ìlú gbọ́dọ̀ tùbà yọ àgbọ́dọ̀ rí kú ọmọdé nǹkan burúkú gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílùú gbogbo àwọn tó ń gbé wọn kò gbọ́dọ̀ máa gbé wọn ọ̀dẹ̀ gbé palace yẹn dẹ̀ lọ party ẹ lọ káàkiri you go around nothing happen to you wọ́n dẹ̀ ní góòlù gan ní Ifẹ̀ yẹn gan náà wọ́n ṣe kò sí ọ̀rọ̀ tó ṣe wọ́n and a lot of things are happening to people ní worry tó bá kò ti jọba wọ́n kàn bí pé we are just going there that's why everybody want to go to parliament they want to wọ́n máa jàdú ipò ọba ni pé táwọn bá ti débẹ̀ báyìí we want to go and do corruption we want to go and do bad thing to the society we want to go and ṣàṣegbé tá bá ti ṣẹ̀ṣẹ̀ kan kò sẹ́ni tó lè mú wa mú respect kì í ṣe ara yín nìkan lè respect tó bá yẹ pé nǹkan lẹ ti respect àfọ àwọn olórí yín kò sí nǹkan tó kàn wá pẹ̀lú olórí yín kò sí nǹkan tó kàn yín pẹ̀ wá pẹ̀lú personal life yín gan kò sí nǹkan tó kàn but respect the throne àti ipò àyè tẹ mú ní àwùjọ wa you are just dragging it tó bá ní kẹ́mi náà mo lè drag yín náà because irú Awíkókó yóò máa ń drag ní Aláàfin Ọ̀yọ́ tẹ́ẹ̀rẹ̀ ní sọ fún wọn gbogbo a lot of people àwọn wèrè kan tó ní wọ́n kàn máa tóbi bí ẹja tó máa ti gbẹ tán ní gbogbo ara tí gbogbo wọn ti fún wọn máa ń jẹ̀lẹ̀ tán ti gbẹ dànù wọ́n kàn máa sọ̀rọ̀ wọ́n kàn máa da gbogbo gbòòrò kílódé gan wọ́n máa all these tactics if they want to if politicians are even doing those tactics
to create to divert attention for people not to understand what is going on in the system, so that wọ́n máa fi system wọn kan pariwo kiri, and àwọn kan wọ́n máa jẹ, àwọn kan máa lówó, wọ́n máa kówó jẹ, àwọn kan á dẹ̀ máa ṣe kíni, wọ́n máa jẹ ìyà. If politicians want to do that, if the king of monarchy, I mean first monarch must not be involved in that. Respect here, bá máa respect ara yẹn, respect the throne. You are not respecting the throne. Àwọn èèyàn ní ayé àtijọ́ bá ṣe gbọ́ nínú ilé bàbá titiwa. Yes, bàbá àwọn ọba kan nílé bàbá mi, tí róyè ọba mẹ́rìndínlógún ló ti jẹ nílé bàbá mi. Nínú ọba tó jẹ nílé bàbá mi, ọba máa ń ṣe ìṣekúṣe, wọ́n máa ń ṣe tó bá wù wọ́n. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe yẹn ó lẹ́ni tó máa ó lè jẹ́ ẹnìkan akọ́dà, àwọn tí lára àwọn ẹrú wọn àti àwọn tó máa ń lò ló máa pè pé go and do this for me, go and do this for me. Tẹ́ bá fẹ́ pe ọmọ yẹn, tó bá pẹ́ tẹ́ fẹ́ contribute, tẹ́ fẹ́ like iṣẹ́ tó ń ṣe, bẹ́ẹ̀ ṣiṣẹ́ pé ṣe lẹ́kàn like iṣẹ́ tó ń ṣe, ẹnìkan lẹ máa pè, ó ní oníkálukú ló máa ní ẹni tẹ́ máa assign mọ́. Tó bá jẹ́ ọmọ yẹn tó wà lórí ibẹ̀ yẹn, okay, ìwọ ni mo fẹ́ assign mọ́ ọmọ yẹn, anytime tí mo fẹ́ you talk to this person. Báwọn tó bá wà nípò ńlá lábọ́n ṣe máa ń ṣe ni wọ́n ní gbogbo àwọn tó máa pa àwọn protocols tó máa bá wọn ṣiṣẹ́, tẹ́ pé wọ́n máa assign mọ́ kíní kan, tẹ́kàn wọ́n máa direct báyìí náà, wọ́n máa gbé nọ́mbà yín jáde. Nígbà yẹn náà níbi báyìí bẹ́ẹ̀ ṣe da gbogbo orí social media, wọ́n bá sọ̀rọ̀ orí social media yìí náà, wọ́n ṣe kíní kan, wọ́n máa dárúkọ yín mọ́ bẹ́ẹ̀ ni. Kí ló dé? Gbogbo àwọn ọba wọ̀nyẹn tó jẹ́ young sharp bíi titi yín, tó tún jẹ́ first kíní kan nílẹ̀ Nàìjíríà, ẹni wọn kan máa dárúkọ wọn bẹ́ẹ̀ yẹn. They dragging you, not you sef, they are dragging the throne. Ẹ kàn lọ́jọ́ ẹ jókòó, ẹ ṣì ní long way to go. Kíni èjì yín tẹ́gbẹ́ ẹ ti jọba nìyẹn. Kì í dẹ̀ ìjọba yẹn kò ń jẹ, kì í ṣe ti yín. Ọba lẹ́jẹ́, ọba àwọn èèyàn wa lẹ́jẹ́ lé lórí lẹ́jẹ́, kì í ṣe èèyàn wa tó bá ní wọ́n jọba gan, àwọn èèyàn wa lẹ́jẹ́. So ti ẹyin, so you don't do that just for your personal something, àbí just ká ìkàn máa fi fílẹ̀ jọ. Èèyàn máa ń jọba láti settle gbogbo wàhálà tó bá ṣẹlẹ̀ nílùú ni. Tó bá tún ní wọ́n wọnú ilé agbára wọn lọ pé orílẹ̀-èdè gbé nǹkan sọ̀rọ̀ àníyàn gbọ́dọ̀ máa wà òkè ni. Àtìgbà tí wọ́n tẹ́tí jọba gan ní àwọn Fúlàní wọlé Yorùbá gan, wọ́n ń pa àwọn èèyàn, oríṣiríṣi nǹkan gan ló ń ṣẹlẹ̀, àtàwọn tí wọ́n ṣe Fúlàní gan, wọ́n ń gbọ́mọ, òkú àwọn ọmọdé pọ̀ ni, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pọ̀ ọmọdé ń kú, àgbàlagbà ń kú, táwọn èèyàn bá tún wá kí yín lẹ́gbẹ̀ẹ́ báyìí, olóṣò tí ìnáwó ń gbé wá tá máa rí face to face, tẹ́ pé wọ́n máa láwọn ẹnìkan kú wá kí yín lánàá, èèyàn kú lẹ́gbẹ̀ẹ́ lọ́la, kíní kan ṣe oríṣiríṣi wọn ṣe a lot of things, àti ìgbà tí wọ́n tún ṣe tẹ́ bá ń ṣojú ọlọ́jọ́ tẹ́lẹ̀ kó tó di pé president débẹ̀. Wọ́n máa ń gbórí èèyàn jáde tó máa fi ṣọdún ọlọ́jọ́ tó máa gbé sínú basket tó máa tún umbrella lé lórí ni. Since that time yẹn mi àtọmọ yín àti gbogbo wọn mi lè praise wọn láti wà yẹn tí mo ti rí àwọn kinní yẹn ká tó wá pè yín gan, a tó wá rí pé bàbá yóò máa fẹ́ responsible. Kò dá o, ẹ lọ respect throne yẹn, respect anybody. Tẹ́ bá respect ara yín fún ọ̀rọ̀ ọmọ tó ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta tó ń gbé picture yín jáde, tó bá nọmọ yẹn tọmọ yẹn bá kú sí àmọ́ bóyá ó kú, tó ń tẹ́ bá ti wà involved nínú nǹkan kan bẹ́ẹ̀ yẹn, they want to cover it up. If you are involved, anything that you are involved nínú wọn báyìí tó bá ti jẹ́ nǹkan tó dáa fún orílẹ̀-èdè, they will systematically cover it up. Ọmọ yẹn sì mi ò mọ̀, I don't want to even know. Torí èsúrò èèyàn ló máa ń tọwọ́ èèyàn bọ́pọ̀. Ìwọ ṣe Tinubu náà, I notice it. Gbogbo àwọn ọmọ kíkìkì yẹn náà, you just be using them náà tó bá yí pé o ti ṣe, you can be young in age. Oh, they're young enough because o ṣe 40 or the other time. Yeah, 40 years. No, she a few months ago, last year. You are not a baby. Ṣé Tinubu, you are not a baby. So I noticed gbogbo nǹkan tí wọ́n lọ ṣe yẹn náà. Mi sọ pé bóyá bọ̀ tí o tó o bá fẹ́ kí wọ́n fi rẹ̀kú rẹ̀ lára go onírìn bèbè kìíní dákúdàkú yẹn náà ni. Onírìn bèbè yẹn náà ni. Ṣé àwọn èèyàn tó ní ọpọlọ jù wọ́n lọ ṣe ni? But I just want to use some people anyway. You know, I know very well that people in Nigeria wọn kì í lo èèyàn tí wọ́n bá ní nǹkan tó kọ́kọ́ fẹ́ gbà ń bẹ̀. They don't have anything tí wọ́n bá kú ní nǹkan tó fẹ́ tí wọ́n ní nǹkan tó fẹ́ gbà ń bẹ̀. Bí kan náà dẹ̀ fẹ́ gbà ń bẹ̀ náà ni pé eléyìí sì yọ̀ǹgì ẹjẹ́ àbáyé ẹ̀jẹ̀ jẹ́ àfìdókùdò ká àbáyé ẹ̀jẹ̀ ká yẹ gbogbo ká ya gbogbo fún rẹ̀ ká ṣe gbogbo oríṣiríṣi fún. That's what they do. Kéèyàn máa ní ìkóra ẹni níjàkùn kankan. Despite kò sírú ìyàwó tẹ́ lè fẹ́, kò sírú èèyàn tẹ́ lè fẹ́, you are still going to mess up. Men are the same thing. Even lẹ́nu jẹ́ mẹ́ta yìí mo rí ìgbà tí wọ́n sọ̀rọ̀ prime minister wa gan tí wọ́n ní Katy Perry pé ó ti lóyún. Even the son came out tó wá sọ pé òun ti ń bá ìyá girlfriend bàbá òun yẹn sọ̀rọ̀ dáadáa. Pé they are talking very well now, they are kìíní kankan wọn ni mo fẹ́ sọ bí ó ṣe lọ́kàn mi jẹ́ mo fẹ́ sọ pé kí n talk about this pé so you accept somebody to come and take the position of your mother person permanently. Do you understand me? Because me
like when I see people broken up in their relationship, especially the bá it doesn't speak well with me. I don't like it most of the time because it may not cause problem for now. It can cause trouble into future, but but men are the same thing. Anyway, you are welcome to this platform. Kí tó máa lọ sórí torí wèrè la fẹ́ fi kẹ́yìn ẹni tó bá ṣe wèrè la fẹ́ fi kẹ́yìn kìíní. Mo rí fídíò kan nípa Yomi mo ṣe pé IGP new IGP Mr. Disu Tunji Mr. Tunji IGP Tunji Disu. Mo rí fídíò yìí àwọn iṣẹ́ tí Mr. Egbetokun àbí IGP former IGP Egbetokun tó ń ṣe kù nígbà yẹn tí bóyá wọn ò ṣàṣeyọrí. Mo ti pray fún gbé kẹ́ ṣe àṣeyọrí kẹ́dẹ̀ ṣe tòótọ́ because òtódó ló máa ń orílẹ̀-èdè lékè. Truth òtítọ́ ló máa ń gbórílẹ̀-èdè lékè. Tí ò bá sí òtítọ́ orílẹ̀-èdè yẹn ò lè tẹ̀síwájú. Bí Ọlọ́run ṣe gbé orílẹ̀-èdè wa bó ṣe pọ́n wa létó tó ṣe àánú fún wa tó. We have a lot of intelligent people because there's no truth in our nation. Òun ló ṣe fà wá sẹ́yìn up to date. Àwọn tí ò yẹ kí a pè gan bẹ́ẹ̀ kán ti máa béèrè fún assistance wa kán máa béèrè fún support wa. À ń béèrè fún support lọ́dọ̀ wọn because kò sí tòótọ́. A máa rí òótọ́ nílé adé máa fi sílẹ̀. A máa tẹ̀lé irọ́ káàkiri. A máa fẹ̀tẹ̀ sílẹ̀ àwọn èèyàn máa palàpalàpà. So ní tí mo fi pè yín ní IGP a lot of pending iṣẹ́ wà gan tó jẹ́ pé mo lọ sí Nàìjíríà mo rí pé mo ti expect kí Nàìjíríà wọ́n ní alágbọ̀nlẹ̀ tiẹ̀ wà. Mi lè sọ bóyá ṣé ẹ wà nípa kéèsì gbọ́ nípa kéèsì mi torí mi rí yín nígbà tí ẹ wà lálágbọ̀n tí mo wá sálágbọ̀n. I was in alágbọ̀n many times. Mo tún lọ sí zone 2 so I filed some I submitted mo fẹ́ àwọn case kan láti kàn lè investigate lára àwọn nǹkan tí mo ti ń sọ lórí media against people but I noticed that àti ní wọn àtàwọn nǹkan kan I find a lot of things and I noticed they throw things away wọn ṣe nǹkan kan sí wọn heart lè wọ́n ti nípa mi ní pé kì í ṣe bí mi ò ń forgive and some things kò tó bá forgive àdàbí kò ṣe pé forgiving when you throw those things away it's like maybe you are lying. People will see you like onírọ́ and people tí yóò treat ẹ̀ náà tí wọ́n fẹ́ kàn treat ẹ̀ wọ́n fẹ́ kàn rí ẹ bí onírọ́ ni. Yes àwọn kankan wà tẹ́ pé you treat tá bá fẹjọ́ àwọn èèyàn sùn kí wọ́n jẹ́ kí lọ́yẹn you can forgive people you can pardon people but at the same time law must take place. Ọ̀rọ̀ Mohbad ni mo fẹ́ sọ mo wo nǹkan kan nípa lẹ́ni ẹni tí èmi ńgbà tí ọ̀rọ̀ Mohbad jáde táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ń pawó táwọn èèyàn tó ń pa èèyàn ṣeré ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà tó bá ti ń pa èèyàn they always immediately tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí they move around started paying money wọ́n máa dáwó sákàtì àwọn èèyàn ṣó ti yé yín but ọ̀rọ̀ Mohbad yẹn wọ́n ti ń tag mi láti ìjọ mẹ́ta pé mi ò dá sí mọ́ àti bá dẹ̀ dá sí wọ́n máa ń gbé sókè náà tí mi bá dá sí wọ́n máa ń fi system pa náà kankan. That's why a lot of people dey systematically deforming destroying my platform for me to be quiet. So ọ̀rọ̀ Mohbad Yomi sọ wípé àwọn fẹ́ kẹ́ heart on it. Ẹ jẹ́ ká rí òtítọ́. Nobody should be above the law. Ìlú tá bá ti ń sọ pé àwọn kan above the law pé wọ́n tóbi ju òfin lọ wọ́n máa ń kó bá orílẹ̀-èdè yẹn ni. Instead of kí wọ́n dá jẹ ìyá wọn kán dá gba query wọn wọ́n wá kó problem wọ́n wá kó bá orílẹ̀-èdè yẹn. The trouble now is now going to weigh on the whole city. The whole country will be carrying the problem.
instead of kí single àwọn èèyàn people wọ̀nyẹn, you should single them out for their punishment, for their crime they have committed in our society, but we try to cover them up, and it's ó wá ń dà láwọn èèyàn lórí lónìí, á wá dà lórí system àyẹn, á dà lórí gbogbo aráàlú. Look at what that tó ṣẹlẹ̀ ní other country. Let me tell you, ikú tó bá pojú gbà yẹn ó máa ń pòwe fún èèyàn ni, because I don't want to talk about it. I don't want to talk about anybody. Nǹkan tó bá kàn, nǹkan tó torí èèyàn kì í fẹsẹ̀ sílẹ̀ kó palàpalàpà, because a lot of people would be expecting me ọ̀tọ̀ nǹkan tó ń fẹ́ máa kẹ́kìn sọ, so that wọ́n máa wo fi system yẹn máa hard on some people, wọ́n máa ní àwọn kan ló ń gbégun tiẹ̀. Ẹnikẹ́ni ò lè dá bat mi láti ṣe nǹkan tí mi ò bá fẹ́ ṣe. So IGP, although former one said I won't step aside ni èdè Babangida ni bàbá wa yẹn, wọ́n làwọn step aside. That's stepping aside means partially out of the seat, but I can still give order, and when there's ọbẹ̀ náà ni pé tó tọ́ ni, but at the same time any influence tí ò ní favour of the country, not personal people, nobody. Mr. Disu Tunji IGP ni wọ́n, ẹ jọ̀ọ́ ẹ má take care. Ṣó ti yé yín? Mo rí fídíò yẹn, mo fẹ́ kí Yomi fúnra rẹ̀, I'm not fond of it again, like kí n dá sí torí gbogbo wọn ló gbowó, èmi ò kàn dẹ̀ lè máa pariwo, but ẹni tó kú, ọmọ tó kú yẹn mo ti bẹ̀rẹ̀ case yẹn láti bẹ̀rẹ̀, èmi ò ń lose mi ń gbẹ́nu kúrò ní case bó ṣe wà yẹn, àfi tá a bá rí díẹ̀. Ọjọ́ èyí tí mo tó jẹ́ ti ètò ìṣòbí rẹ̀ kó tó sọ ọ́ lẹ̀ ń gbà yẹn, ọjọ́ tó bá tún béèrè, tó bá tún yá màá tún béèrè lọ́wọ́ kí ni outcome case yẹn. That's one thing, because kò dáa kéèyàn bẹ̀rẹ̀ nǹkan kó má lè parí ẹ̀. Bíbélì kan sọ fún wa pé ẹni tó bá máa kọ́lé ó máa kọ́kọ́ jókòó, á wo nǹkan tó máa taste ní kó tó di pé tó máa take kó tó di pé ó lè continue. Ẹni tó bá bẹ̀rẹ̀ tí ò parí ẹ̀ kò worth it for the kingdom of God. Ìyẹn mi pé aláṣetì ni wọ́n ń pè nínú ayé àti lọ́run pàápàá. Ọ̀pọ̀lọpọ̀ àtẹni tó sọ̀rọ̀ ni wọ́n máa dáwó fún. I don't do things because of money alone, okay? Àwọn aṣe àwọn kan bí nítorí charity, nítorí people, nítorí mother tá jẹ́, nítorí we are also a part of, we are part of the system. So tí wọ́n máa ń ṣe nǹkan burúkú fún àwọn èèyàn ní system yẹn, tá bá sọ pé àní sọ̀rọ̀, it has happened to us before. Táwọn èèyàn máa wò pé okay, àwa la nípò, àwa la lágbára. Ìyẹn bó ṣe jẹ́. Ẹ kí n wò ó, bóyá kí n play ẹ̀ náà. Ẹ jọ̀ọ́ Mr. Disu, ẹ bá wa wọ́n náà okay, ó tiẹ̀ wá ń bì báyìí, jẹ́ n play. Obìnrin nìkan ní ṣe Tinubu ń fún lówó ń tẹ̀. Fighting for justice, we need to stand up as a generation. Don't tell people to keep seeking industry. This is the moment of truth. On Mohbad's matter, I can tell you all for free. Start from beginning. Mohbad was murdered. Yes, Mohbad was murdered. God revealed it to me the first day. I'll be over here. Dear Nigerian youths, members of a voting public, Nigeria music industry, this is the moment of truth. On Mohbad's matter, I can tell you all for free. Mohbad was murdered. They killed him inside his house. His wife witnessed how he was murdered. As a matter of fact, she has a hand in the killing of Mohbad, 101%. We didn't back down, we were pursuing the case. And in the light of a new lead, we wrote a petition to the president. And as at May 2025, the presidency ordered and directed that a reinvestigation should be done by the Force Criminal Investigating Department in Abuja. I can tell you for free, November 2025, 3 months ago, or less than 3 months ago, Omongumi, Cynthia Adebayo, Mohbad's wife,
was arrested after she turned herself in. Sadiq Ayobami, spending Mohbad's friend, was arrested. And then Damola Ide Abib was equally arrested because the new investigation actually detected that they were alleged and complicit. As a matter of fact, Omomi is being investigated for murder, for theft. She stole something. And then she's been investigated for criminal intimidation, criminal conspiracy, and concealment of evidence. It is only left for the police in Abuja to arrest the remaining 4 suspects and they charge them to court. Then, Kayode Egbeto, as usual, he has been working for the syndicate covering them up. He used his power to say they should grant them charade bail, and against the directive of the presidency. Imagine. He rubbished the office of the president. He asserted unconstitutional and said they should return the case to Lagos, that they would never give justice for Mohbad. We know Lagos State, the police command in Lagos State, they messed up Mohbad's case by packaging a nurse that he gave injection. If you look at the trajectory and the story of the nurse, it doesn't make sense. Even to a pig, it doesn't make sense. Even the utterances of the governor of Lagos State, Babajide Sanwo-Olu, that Mohbad in Kolomako Kuni is too below, is too unbefitting of a governor of a state in such a high-profile murder case. The only sad reality is that the people that they are shielding, apart from Omomi, that have hand in the death of Omomi. You see, if I'm trying to call, if I tell this guy now to call me, and let's start working on it together now, a lot of them don't do lórí and sit on now. They will come back again. Yomi, anybody that has the number of Yomi should call me and start giving me updates over this case. We start again. We do what? We start again. But they will kill another musician very shortly, and they will kill her. It's not even musician alone that is killing the people. Is not right. Killing people, and you know the people who are killing, and they are the ones to máa gbé shoulder ní society wa. And gbogbo máa kó aṣọ bọ̀ tó bá yá wọn lọ shave vest, aṣọ t-shirt àti nǹkan tí ò worth 1 million. Wọ́n máa pariwo president because they know that president come and they máa cover sí wọn. They committing sin and they want to hide under some party that is ruling at that moment. And now, according to this Yomi said president has given order that case should be investigated. And some people are trying to cover it up. Can you accept that? Ṣé o lè jẹ́ kó pa ọmọ ẹ? Yomi, call me. Tó bá ní pé kó pè mí. They won't let you call me. They won't let you call me because I want to compromise. Wait, Yomi. They won't let you call me. If I tell you to call me now, they say, Auto Bola ye, má lọ bá o, kò sẹ́ni tó bá ṣe o. Because they know I will not compromise. We are on the truth. All of you have made money. A lot of you ní ayé yín. Èyí tó ti kọ́lé nínú ọ̀rọ̀ Mohbad. Tí àwọn tó pa Mohbad wọn fẹ́ kí case yẹn. And they are rich. Wọ́n ṣe pa ni wọ́n harvest yẹn. They kill Mohbad. They also harvest him. And me, tí ìrírí ẹ̀rí. Kí ẹni tó máa love. When somebody love you, how can that person kill you? Because someone wà no cultism. And I said it that all the cultism of Nigeria, they are terrorists. Justice. It's quite alarming. The only thing I have to say to the President of Nigeria and the current Inspector General of Police, IGP Tunji Disu, I am suing you to the court of conscience and to tell you that you hold that duty of honesty and diligence in the temple of justice, and understand that the millions of youths, the Gen Zs, if they get triggered, if the video of how Mohbad was murdered in his house and the whole nonsense the old courtist and the old guy did, if it comes out, you have genuinely. Of course, you know that. Nígbà yẹn náà, nígbà tí number one, nígbà tí mi kọ́kọ́ máa bẹ̀rẹ̀ Mohbad, ta ló pa Mohbad, who kill Mohbad? Mi ti ẹ̀ pé dáadáa gan gbà yẹn. Mohbad ni máa ń pè Mohbad, you know. Ta ló pa Mohbad? I wept like a baby because ó dùn mí gan wọ́n ṣe sọ pé wọ́n molest ayé ọmọ yẹn. Wọ́n ṣe kọ́kọ́ ṣe fún ayé, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣe pẹ̀lú bàbá ọmọ mi láti bàbá mo sọ pé the set of people killing in Nigeria, their group, they have their sign.
wé tó bá ti dí pẹ̀lú ẹ̀rí wọn ní sáìn wọn mo bọ̀ wọ́ ẹ́sà wèrè ayé ẹ̀ máa bàjẹ́ máa play gbogbo fídíò tó ti ṣe fún mi tó lọ́mọ mi lóyún máa play ẹ̀ tó rò pé bóyá wọ́n ṣe pẹ̀lú ọmọ mi tó ń ṣe pẹ̀lú bàbá ẹ̀ o rò pé wọ́n lè padà wá ikú máa pa gbogbo yín ni àti gbogbo àwọn tó bẹ̀ tí pásọ̀ bá wà nù wọn ikú òjijì ló máa pa wọ́n tí bí babaláwo bá wà nù àwọn tó bẹ̀ ń ṣẹ́ sí mi ikú òjijì ló máa pa wọ́n bẹ́ẹ̀ ni bí àwọn politician bá wà nù àwọn tó bẹ̀ ń ṣẹ́ sí mi ikú òjijì ló máa pa wọ́n bẹ́ẹ̀ ni bí àwọn tó wà kí lórúkọ musician àti àwọn celebrity bá wà nù àwọn tó bẹ̀ sí mi ikú òjijì ló máa pa wọ́n tílé tọmọtọmọ bó ṣe máa jẹ́ nìyẹn because they cannot be killing other people's children and then you want people to be looking at you mo bọ̀ mi tíde ẹ sá wèrè mú bọ̀ bọ̀bọ̀ kọ́kọ́ fẹ́ sọ eléyìí so that n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ tá a bá bẹ̀rẹ̀ sí analyse ẹ̀ mi ní gbàgbé tó wà àwọn eléyìí because they are also important. Yomi called me Yomi pè mí Yomi ẹni bá ní nọ́mbà Yomi lọ́wọ́ ẹ níjọ́ mọ̀ níjẹ́ Yomi called me. Nobody have the license to kill any other person yàtọ̀ sí àwọn èèyàn even àwọn èèyàn kan tó bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni nobody have license to be killing people. Nobody. You form terrorism, you form caucus, even on the social media mi mo pọ̀ ẹ̀sà terrorist kò ní ta fún ìyára já gbogbo yín àti gbogbo àwọn èèyàn tó ń speak fún kò ní dá gbogbo yín pọ̀ kò ní dá gbogbo àwọn tó ń speak fún ẹ̀ ní jèrè so ọ̀rọ̀ tiẹ̀ máa fi sílẹ̀ máa fi ọ̀rọ̀ tọmọ mi sílẹ̀ máa gbé ọ̀rọ̀ kan ó tì a máa kọ́kọ́ a máa lè fi certain things lẹ̀ fún certain things. Ó yá máa sọ̀rọ̀ ẹ Yomi. Public, the youth are legitimately aggrieved and they have the right to take over the country. We will never stand and accept for any government official to stand by murderers, assassins, terrorists, cultists at the expense of our own lives and the lives of our children and innocent people visiting Nigeria. Do you know what really the reason why I want to talk about this today also is because I watched when I was this video was just trying to pass by on my platform one day few days ago, one of my platform tí mi ò tiẹ̀ share sí. So and somebody just comment under it and said you Mugu, you are still here joko síbẹ̀ but very justice because they believe that they are on the seat. Àwọn tó ṣe yẹn wọn ò lè tó bá ti ṣèkà fún yàn tó bá ti pa ẹ̀ wọn ò lè rí justice níbẹ̀ ọjọ́ kan nìkan máa ń bẹ̀rẹ̀. Nobody is above the law. When you take these people, when you are giving law to people, like you are giving right. If country are giving right to some certain people to ruin people's life, to destroy life, to do whatever they want in the country, it will happen the way it happen in other country. So today, they will target the head. Yes, when you allow some people to be killing in your country, destroy other people, suffer people, stealing from people, do whatever they want for other people, then you will ready láti gbé ikú wọn kú ni. Ẹni tí ó bá fẹ́ kú ikú oníkú, ó máa gba àwọn criminal, you release. Even when you have a child that is a criminal, you talk to this person and he refuse to listen, you release them ní Bíbélì kan sọ fún wa, ọmọ tó bá báwí ní kọ̀rọ̀ tí ó bá gbọ́, gbé lọ síwájú àwọn ẹ̀dá, àwọn wọlé ẹ̀dá, gbé lọ síwájú òfin ni. Kí òfin tó bá lè gé lọ́rùn kó gé lọ́rùn dànù. Simple as that. Kọ́mọ ẹ Bíbélì sọ pé kọ́mọ rẹ kó bá lè fún ẹ ní ìsinmi. Kì í ṣe ìwọ this time around. Teach your children so that you can give the public rest of mind, not you. You can give the country rest of mind. I have never seen an Inspector General of Police disrespected the office of the president the way Kayode Egbetokun. Okay, maybe it's part of reason why also Egbetokun was dismissed or was injected out of the seat. It's possible. It's part of it. So many things, like that. And one thing ní pé tẹ́ bá wà lórí seat, your case can still be revisited. Look at kí lorúkọ Anthony General, former Anthony General, àná Baba Buhari yẹn. I'm not mocking him, but look at him. Ìgbà tó wà ní power, tó wà ní position, he never knew pé agbára lè pààrọ̀ ara wọn. Being a police, being whatever, even president is not out of it. Any position you hold today, you can still be queried the way other country are doing things right. If you try to, and we have the law, the same law in our country, only people slap it. But if the sword is now very sharp and ready to work, it can slay anybody. Do you understand?
so we can have lesser crime in our society. Because that's the only prayer I pray for that person. Is that God protect him because the police, he has right. Ọjọ́ tí wọ́n mú ìtàn lọ kidnap one of the IG police wife the other day. Wọ́n rí yẹn rescue. Wọ́n lọ Benin. They track the kidnapper and they arrest them few days later. They arrest them. So I don't pray for protection over himself. I pray for fear of God and for our country, for God to give him the boldness so that our country can have lesser criminals. We are suffering from that crime. Criminals in Nigeria. Or no be terrorism. For any kind of talk of it. Kò sí ẹ̀ṣẹ̀ tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rí. Our country is a Sodom Gomorrah. Yes. You can see little children, young lady, especially ladies, they will open themselves to the public like this, naked. And some men, some country, they want it. They should be law. They should call it another name and give it law. I remember some people want to destroy the other people's system. What they do is they pollute, they introduce bad things to them, to their children, to their citizens. After that, when your youth are misbehaving, they want to go to 247, go to club, and they don't want to work, they're going to be a spiritualist. They're going to terrorize, kidnap people, and get the money to go to club or to do whatever. They would spend they will live like they want because they want to slap. They are slapping the law. When you are talking now, they will be thinking, oh, it's because she maybe. Tell me now, if people tell you to marry or to buy, who killed Mohbad? Ta ló pa Mohbad? Mo accuse ke worry. Because the time Mohbad died, àwọn ọba mẹ́ta ló wà lórí oyè. I said this, wọ́n torí gbogbo padà o. Ìtí mo notice, ìtí mo dẹ̀ notice mo sọ. And lẹ́yìn ìgbà náà, mo tún padà láàlá. Mo ní obìnrin kan wà tó ń coordinate tó kó àwọn èèyàn jọ. Tó ń coordinate pé àṣírí ò gbọ́dọ̀ tú o. Mo sọ nígbà yẹn. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá rí gbogbo a lot of things àṣírí tú lórí social media yìí. Ipe Ìyábọ̀ Òjó wà náà wọn kan tó ń coordinate pé wọn gbọ́dọ̀ ṣe kíní kan. And later ìgbà yẹn, they made Ìyábọ̀ Òjó was poor before. He became rich. Ìyábọ̀ Òjó was poor, and that's why I'm saying that nobody knows Jupiter. Mi ò lè sọ party tó wà tẹ́lẹ̀. No Jupiter must make Ìyábọ̀ Òjó any nonsense ambassador. They are systematically when they are covering up for people they are killing, and they cannot kill their own children. No, and thank God because we are terrorists. We are going to continue to talk about this. Bẹ́ẹ̀ni, tá a bá sọ̀rọ̀ bí gan tó bá gbógun ti wá, wọn ò lè ní ká má jáde. Bẹ́ẹ̀ni wọn ò tẹ̀lé gbógun ti mí. Kí ló fẹ́ gbógun ti mí fún? For me saying no to killing and bullshit in society. That people will be killing, they will form themselves against people. No, wọ́n gbé Esabod láti yẹmẹ. Wọ́n pọ̀ Esabod mi ti dé. Kò ní dáa fún ìyá yín, kò ní dáa fún ìyá ẹ̀. Mo ń bọ̀ mi ti dé. So, nobody is above the law. Anybody tó bá ti pa Mohbad, the secret must be out. Ọba mẹ́ta ló wà lórí tó ló ṣe ló wà lórí ilé ńjọ́ ẹ̀. Wàsíù Àyìndé ìgbà ló lòun jẹ ọba. Nínú oṣù tán fẹ́ jẹ àwọn tó ṣe birthday wèrè lóṣù yìí. You come and see the way they be killing people. They be using bó ṣe ń lo celebrity. Normal man ni wọ́n ṣe kíní kan fúnra wọn. They be die suddenly. Wọ́n ò ní sọ pé wọ́n sick. If people die, you should tell us what is killing them. And wọ́n kọ́ máa ṣe autopsy wọn gan. When people die in Canada, nígbà tí àwọn refugee kan tí wọ́n gba lẹ́tà gbà yẹn tí bọ̀bọ̀ kan kú síbí, wọ́n ṣe autopsy ẹ̀ náà. In Canada, when people die, they do autopsy to know whatever killed them. Tí wọ́n bá ti mọ̀ wípé bẹ́ẹ̀ ni kó máa ṣe autopsy. Kó máa ṣe autopsy kó mọ̀ nǹkan tó pa wọ́n. Òun la gbọ́n sí táwọn èèyàn ń ta poison in Nigeria. A lot of poison are being produced in Nigeria. Apart from it to import. Let me tell you one experience tí mo ní Nigeria. I have a lot of nasty experience. But let me tell you this again. There's one chemical in Nigeria like that. One chemical. I don't want to say it because when you say it now, tí wọ́n ṣe tí ò tí mọ̀ pé wọ́n ń lò fún iṣẹ́ yẹn. They use it for my house ni o. Àṣé ọmọdé mo pè níjọ́ yẹn kó wá bá mi ṣiṣẹ́.
ó ti ń sọ̀rọ̀ òrìṣà. Yes, this boy have been talking about òrìṣà, talking that is from Osun State. When people are talking about òrìṣà like that, you know, wọ́n sọ̀rọ̀ pé ẹ̀yin olórìṣà tó ń fẹ̀yàn ṣe tutù o, you should not talk about them. I cannot, anything that is not good for others, that is not favoring others, that is destroying others, I against it. Either a Muslim or Christian or pagan, whatever you call yourself, whatever you are doing that is affecting others, destroying others, I'm against it. That's why I'm a Christian. I against Christians that kill people, that destroy other people's life. Okay? Hiding under people, under Christianity or Bible, doing bad things to people. I hate them. Because I know the truth. Because in the Bible, what is written there? Do you understand? And the Bible says we shall know the truth, and the truth shall set us free. I have known the truth. If you are a Muslim, you are doing good things in the society, you are welcome, even in my kingdom. You are a pagan. I hate people use people for sacrifice. I hate them. That is the symbol. Diabolic people. They use people, woman's part one way or the other for ritual. That's why I hate those ones. And I cannot love them. To God who made me. Àwọn ló ń ta ọfà wọn ní bèrè ẹjọ́ lọ́wọ́ èèyàn. Kọ́lọ́hun tó bá gbàdúrà lòdì sí èèyàn. Let me tell you, if a Christian pray against you, Ọlọ́run ni wọ́n gbàdúrà sí. Lẹ ṣe máa rí pé tó bá jẹ́ olótìtọ́ tó jẹ́ pé wọ́n gbàdúrà burúkú against ayé ẹ̀ tó dẹ̀ jẹ́ pé ṣe rere ló ṣe, that prayer will be happening in their life. Kò ní ṣe orí ẹ̀ ló ti máa gbà. Ṣó ti yé? Because they are praying to God. Those who pray to God alone. Tí ó ṣe pé bóyá lẹ́ni afẹ́ kí nǹkan afẹ́ kọ̀ọ̀kan dòru, afẹ́ fi ìbọn pa èèyàn, afẹ́ fi oògùn pa, afẹ́ fi kìnnì kan pa, afẹ́ rán àṣàsí sí àti èdì. Do you understand? But when you are just praying to God naturally, you are just praying to God, you are welcome. Ọlọ́run ò kì í, you understand? But those diabolic, those people, àwọn tó ń ṣe diabolic tó ń pààyàn yẹn, they are like people using poison, using a lot of things too. That day, so be careful, all right? That very day, báwo ni mo ṣe mú ọmọdé yìí ná? Ẹnìkan fẹ́ bá mi nígbà tí mo ń ṣiṣẹ́ ilé nínú ilé yẹn, mo wá níbi kan tí mo fẹ́ ṣe, mo ṣàfẹ́ iṣẹ́ àwọn bricklayer need to work in the compound, so I called this person. Mo notice ẹni tó gbé wá, mo wá rí pé ẹnìyẹn máa ń ṣe bí iṣu ẹ̀gbẹ́. Iṣẹ́ tó máa ṣe ní 1 hour sí ó lè sọ di 8 hours. A máa lọ, a máa bọ̀. Just for you to open your gate and for them to be, and I hate people to man waste time. Delay is dangerous. So ẹni tó bá tẹ̀lé wa tó gbé wá yẹn, mo wá rí pé nǹkan ló ń ṣiṣẹ́ yẹn. Bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn, mo rí pé smart gan. Kíákíá ọmọ àti ṣiṣẹ́ yẹn pápápá ọmọ àti ṣe tán. Yes. Mo wá ní okay, mo máa gbé iṣẹ́ fún, mo wá gbé iṣẹ́ fún ní ọjọ́ náà lọ́hùn. Ìgbà tó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ dáadáa. Bó ń sọ pé àwọn èèyàn kan tó máa ti sọ pé ó ti bá celebrity kan wí o. Celebrity kan jà lólè, ó blog ẹ̀. Àwọn dẹ̀ ló ní ìgboro, wọ́n gbọ́dọ̀ máa disturb ayé mi. Do you understand? So this is all gbogbo nǹkan táwọn èèyàn máa ti gbé sórí, tó máa gbogbo ológun sórí. Ṣé ti yé bẹ́ẹ̀? It started well. That very faithful day, mo wá pé kó wá ṣe, ó lò máa ṣe, ó dẹ̀ charge mi, mo dẹ̀ sọ. Ní bá ti ra gbogbo part òun ló máa lọ rà wá. Mo tún fún lóògùn lọ rà, kò sí tó kàn mí tó bá ti jẹ́ mi fast. So ó wá níṣẹ́, mo rí gbogbo, mo wá fẹ́ pe àwọn tó máa kí ó ní kò nídìí, ó ló ní chemical kan tó máa rà wá tó máa fi ṣí gbogbo ìdọ̀tí tó wà ní ara tiles, instead of tá máa tún fi ṣe nǹkan míì sórí tiles, kì í ṣe tilẹ̀lẹ̀ o, no, even tilẹ̀lẹ̀ bàtọ́ paint, wọ́n ṣáà paint sílẹ̀lẹ̀ nǹkan kan bẹ́ẹ̀. So I was thinking to, you know, only instead of condemning or to do, only there's a chemical to cause distortion, that they can use the chemical to remove any stain on the tiles, even the wall, and on the floor. All right. How much is it? Very, very cheap. The chemical was very cheap. Ó gba owó, ó rà wá. Bá tó máa di ní ọjọ́ náà bó ṣe dé báyìí, ó ti kọrin wọlé, àti wọ́n ti ajáàkẹ́ mọ́ mi lọ́wọ́. Wọ́n máa sọ fún, torí bẹ́ẹ̀ kéwọ̀n lẹ́nìí, ó máa jẹ gbà. Torí irú wa kíní tó wà ńbẹ̀ yẹn, Esabod yẹn àti gbogbo ẹ̀yin tẹ́ rò pé, àti gbogbo yín àti pásítọ̀ tó bá
tó bá ń bẹ pastor tó bá ń bẹ Esabod sí mi you are mad like him òun náà ni ẹ máa ya wèrè bí first husband ẹ ṣe ya wèrè yẹn bọ́mọ ẹ náà ṣe ya wèrè tí òrókù tí òrá yẹn máa padà ya wèrè bẹ́ẹ̀ ni now ó ṣàti ń kọrin wọlé mo ti sùn mo ti lálàá wọ́n ti hijack bọ̀bọ̀ yẹn they do hijack anybody that want to close to me I want to be close to me they always hijack them they will now turn them to bad people if they hijack you and use you against me the Lord will render you useless wàá ṣìṣe láyé ọ̀run àmọ́ you think if the prayer cannot be answered it will be answered ogun tó ju ẹ lọ máa gbé ẹ̀mí ó máa gbìdìde sí ẹ if you believe you are more than me the battle that is more than your capacity more than your strength the Lord will raise it against you so this person ó ti wọlé ó ti ń kọrin bọ̀ wá ṣáà ní òkè tẹ́mi ò bá dẹ̀ ti ready láti dúró supervise wọn I will not mi ní ṣígẹ́ẹ̀tì fún wọn mi ní open compound so wọ́n ṣàwọlé bó ṣe mo ní chemical tó lò fẹ́ ó lò kọ́kọ́ ní kò tó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ bíríkì kìíní yẹn àti tiles ó tún fẹ́ ṣe tiles sí kitchen ó fẹ́ ṣe new tiles wọ́n ṣe ń sìn like láti má lo cupboard kìíní ó ṣàfẹ́ ṣe nǹkan kan ó lò máa kọ́kọ́ lo chemical lẹ́ẹ̀kan náà ló bá da chemical yẹn sí ojú socket are you okay? mo rí bó ṣe ń wo fíìmù yẹn ni ó bá da chemical yẹn sí ojú socket ṣé mọ̀ ògiri báyìí ni ṣé mọ̀ pé socket máa wà lára ògiri ṣé mọ̀ pé chemical yẹn ò gbúdọ̀ kan ara socket ó máa dàbí pé wọ́n ṣáná sí petrol ni sí wáyà tó bá jẹ́ tí iná bá wà nínú ilé tí wáyà kan tí ojú wáyà yẹn tí chemical yẹn bá kan wáyà yẹn in tó yẹ kó fi sínú kíní tó òun ti mọ̀ ó mọ̀ iṣẹ́ tó lè ṣe o èmi mi ò mọ̀ bó kàn ṣe bẹ̀rẹ̀ bó ṣe wọlé bó ṣe bẹ̀rẹ̀ sí dá sí ojú socket yẹn nìyẹn ilé kan kíní kan gbaná ni ilé gbaná ní ìgbà tí ilé yẹn gbaná ìgbà yẹn ló ń sọ pé ilé Ìyábọ̀ Òjó jóná ibi pé restaurant ẹ̀ ní Lẹ́kì ní ò mọ̀ ibi tó ló ní sí ibi tó ló rent tó ló fi tó ń jẹ wọ́n ní ibẹ̀ jóná kò ju 4 days wọ́n sọ pé ilé yẹn jóná ni wọ́n fẹ́ jó ilé tèmi kẹ́lẹ̀ mọ̀ pé all this cultism àtàwọn tó ń back wọn up they are all terrorists mo ní they are all terrorists oh God they are terrorists now of course ṣé mo pé mo sọ ń gbà kan pé Ìyábọ̀ is working for terrorists yeah kì í ṣe wrong we have a lot of sponsors of terrorists in Nigeria especially in Yoruba kingdom even Igbo a lot of people celebrate one àwọn terrorists kì í ṣe wrong the people àwọn tó ń ba Nàìjíríà jẹ́ àwọn èèyàn kì í ṣe ọwọ́ kan ló ń ba Nàìjíríà jẹ́ àgbájọwọ́pọ̀ ni ọba tó ń ṣe terrorism wà ọba tó ń pa èèyàn wà politician wọ́n ti count àwọn èèyàn bíi killer ni wọ́n when it's time for election báyìí ọlọ́mọ kò kìlọ̀ fọ́mọ rẹ̀ ni because gbogbo àwọn tó máa lò láti lọ mount tó máa mount they are all killers àti mọ̀ pé we have a lot of politicians in Nigeria and also that are deadly so this boy ó kàn dá chemical yẹn sójú kíní yẹn ni kì í ṣe pé kàn spark pé no spark o iná là nínú ilé ni bíi pé wọ́n rí rẹ̀ ni torí ẹ̀ tẹ́ bá dédé rí iná tó dédé sọ́yọ níbì kan all these boys small boys wọ́n ti kọ́ wọn bọ́n ṣe ní chemical tó máa dà sómi fún ẹ tó máa pa ẹ́ dànù wọ́n máa sanwó fún wọn ó lè jẹ́ kọ́mọ́ 1 million náà máa fún wọn 1 million báwo wọ́n lè fún wọn ní kọ́mọ́ 100,000 wọ́n ti sọ Nàìjíríà di ìgbà kan nígbà kan rí nígbà yẹn ní South Africa tí àwọn ọmọ Zimbabwe àtàwọn wèrè kan ní South Africa tó máa rí 3310 Nokia tó ṣe pèmí padà wọ́ romi yẹn tó máa rí tó dẹ̀ máa yin ìbọn fún yàn tó rí 3310 wọ́n ti sọ Nàìjíríà débẹ̀ báyìí kì í ṣe rọ́ ó dá sí mo wá gbọ́ míwàá mo ṣe wọ́n jẹ́ kí kó tó di pé wọ́n da kẹ́míkà yẹn sí kọ́mọ yẹn tó da kẹ́míkà yẹn sí inú ilé mi
wọ́n ti show mi ní ilé Ìyábọ̀ tó jóná ẹjọ́ ilé Ìyábọ̀ tó jóná ṣé mi mo jẹ́ ojo nínà ni ṣé restaurant Ìyábọ̀ tó jó ṣé mi mo jó kì í ṣe mi torí pé mo sọ̀rọ̀ kan pé Ìyábọ̀ ò jó o kí ló dé tó jẹ́ pọ́jọ́ tó ń fẹ́ sí òkú Mohbad tó rẹ́rìn níbi tó ti lọ ra pósí mo dẹ̀ ń sọ òyìnbó yẹn bálabàlà níjẹ́ because inú ń bí mi àti bá sọ tó bá ràngì lẹ́yìn ìgbà náà gan olórin kan Davido ó gbé orin jáde speaking òyìnbó kíní kan ó ṣàkọrin kan gbà yẹn kò kàn mí torí mi ìṣọmọ òyìnbó wọn bí mi sí wọn bí mi ṣe bìrìtìkó èdè kàrẹ́ gan ẹmọ mi gan èmi gan kì í ṣe gbogbo ẹ̀ mo gbọ́ so kí wá ní gbogbo òyìnbó tí mo gbọ́dọ̀ gbọ́. àbí tí mo gbọ́dọ̀ sọ dáadáa bí wọ́n ṣe sọ fún mi wípé wọ́n fẹ́ da iná wọ́n da iná sílé pé wọ́n bí ilé Ìyábọ̀ Òjó jóná ìmẹ́ tó jólé ẹ̀ ní ìmọ̀bi tó ti ń ṣe restaurant ẹ̀rí nígbà tí mo dé Nàìjíríà I don't play with anybody àti celebo because tí bá ti bẹ́yìí tó bá ti ṣe ìkà fún mi tí mo dẹ̀ mi ò lè kàn déédéé pè mí lọ́la ẹ̀yin lẹ ṣe ìkà fún mi kì í ṣe mi mo ṣe ìkà fún yín èmi kò sọ̀rọ̀ ń sìn ni ẹ lè déédéé pè mí lọ́la ẹ lè sọ fún mi pé òkè ẹ má bínú kóníkálukú máa lọ́lẹ̀ but you cannot be my friend again kì í ṣe rọ́ ni you cannot be my friend like ìwọ tí mo mọ̀ ní beginning tí mo ṣe dáadáa fún tó lajú mójú mi báyìí tó dẹ̀ ṣe ìkà fún mi lójúkorojú mo lè forgive ẹ̀ kan sọ pé ó ti bẹ̀bẹ̀ ó dẹ̀ ti let go but you cannot be my friend again. tá bá ń jà tó jẹ́ pé bóyá ẹ̀kan jà nǹkan kan dárò rẹ̀ kì í ṣe pé bóyá ó bàṣẹ́ jẹ́ ẹ pààyàn ẹ̀ṣọ́ oríṣiríṣi ẹ ti ń wá ẹ̀mí mi for no reason. wọ́n tag mi lórí social media pé ṣé mo rí láti ẹ̀kan let me tell you something kò sí anybody tó lè wùlé mi tó lè ṣe ìkà fún mi lórí ilẹ̀-èdè Canada yìí ẹni bá ṣe ìkà fún mi ogun tó jùlọ máa borí ẹ̀ ẹni ṣe ìkà fún mi àwọn tó ń ṣe ìkà fún mi wọ́n máa jẹ iṣẹ́ ọwọ́ wọn kò ó lè má jẹ́ mi kì í ṣe rọ́ ìgbà tí mo ti ṣe Wùmí àmì bọ̀bọ̀ ìlé ni Yọ̀mí tí mo ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti tag mi lórí YouTube ibi tí Ìyábọ̀ Òjó òun àtọkẹ́ tó ti wọ aṣọ red tí wọ́n fi AI ṣe tó jẹ́ flag Canada kò sí ẹni tó bá support evil nínú system terrorist ni àwọn tó dẹ̀ jù wọ́n lọ́nà wọ́n parapọ̀ bá terrorist jà ni ẹni tó bá sọ pé mo sọ̀rọ̀ pé I'm saying against I'm speaking against bad thing in my system not even other people's system and they did that to me and some people telling the whole world that they want to be supporting them against me. They are terrorists and some people are fighting terrorists too. They can also be destroyed as they are destroying others. If you have power to destroy me or destroy somebody, some people also have got power to destroy you. Simple as ABC. Comb your hair. You're regularly to only day, do ọjọ́ tí wọ́n sọ wípé ilé Ìyábọ̀ Òjó jó ń Lẹ́kì ṣé mi mo juná sí ọjọ́ tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe ìyàwó ẹ̀ wọ́n máa ṣe tán wá ṣe wọ́n máa ṣe ọwọ́ pa báyìí tí bá sọ pé ẹ ti dèwọ̀ ni ọjọ́ tí ó ṣe ìyàwó yẹn mo congratulate ẹ̀ first mo dẹ̀ gbàdúrà fọmọ ẹ̀ mo dẹ̀ wá sọ fún pé ìwọ mọ̀ bó ṣe ń defend àwọn tó pa Mohbad wọ́n wá ṣe tán wá ní wọ́n fẹ́ fi ìwọ jẹ nǹkan kan kó wá lọ jẹ deputy kan torí pé o ti defend àwọn kan lẹ́pọ̀ tó pa Mohbad ìwọ ní tó bá ti ṣe fún yàn máa padà ṣe fún ẹ. Whatever you do to people, they are coming back to do it for you. You are going to experience it. Tó jáde láyé. Tó wá jẹ́ dáadáa ló ṣe fún Mohbad yẹn, ó máa padà jẹ́ dáadáa yẹn lórí ọmọ. Lórí anything tó bá kò ṣe, wá padà jẹ́. Torí ẹ̀ mò ń gbàdúrà yín tí ń bá ṣe. Fọ́kùnrin pàápàá, mo máa jẹ́ kò ń ṣe irọ́. Òun lè ṣe máa rí pé obìnrin kan di ọmọ mi mú gan. Dẹ́gbà tí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ kò sọ́lẹ̀. Torí pé mi, mo máa ń dìyàn mówó tẹ̀ jẹ́ pé kò dáa. Ó ti yé bẹ́ẹ̀ màmí ní fẹ́ kí relationship bàjẹ́ látọwọ́ mi tí bá sọ̀yàn lẹ̀ odò fẹ́ gbé lọ ni Ọlọ́run gan sọ́lẹ̀ ni torí mo máa ń fi ara da nǹkan gan when I look at things as if in orí kan mo dé Nàìjíríà mi ò tí ì dé Nàìjíríà báyìí mo gbé aṣọ kan ó ní bead mo gbé fún àti nǹkan bá tí mo lò aṣọ mi yẹn bead mo rà bí n bí báyìí mo rà
mo gbà tí mo rí ní online ní ọ̀dọ̀ Alibaba yẹn nígbà mi tí mo Alibaba ṣé Alibaba yes mo rí ní let's say 400 or 500 I bought that clothes then mo rà níbi 700 or 750 ní ìlú Quebec ní I mean ní Jontalo. Do you understand? Mo wá fún wọn ní owó tán fi rántí India fi rán owó India kò wọ́n ó wá fi bí $50 or $60 rán fún mi ó dẹ̀ rán ó wà padà dáa lára àwọn gown tí máa wọ̀ tó dúró dédé ó fine mo dẹ̀ gbé nígbà tí mo lọ Nàìjíríà mo mú fi aṣọ pé òkè as in tí n bá dé Nàìjíríà o mi tẹ̀ ti gbàgbé pé yìí ti máa wà díẹ̀ mo ṣá kò ń ṣe pé bóyá èèyàn lè wọ̀ fún it but èmi máa ń like aṣọ tó bá fún mi comfort mi like n wọṣọ káṣọ yẹn máa gún mi lára kí aṣọ yẹn kí wá máa ṣe báyìí kí máa ṣe báyìí mi like mo like aṣọ tí máa wọ̀ tí ò ní gún mi lára mo like easy life these days kò ṣe kí n ra stoner beaded nǹkan kan torí àwọn stoner beaded yẹn náà ti máa ń rà sorry o ìbá ṣe pé tí bá ti wọ àwọn aṣọ mi míì tí mo rà gbogbo aṣọ tí mo rà ní Canada yẹn kò rí ìmí ò rí tàrí lọ́jọ́ tí mo ti rà ẹ̀kan ni mo wọ̀ míì bí bá wọ̀ padà lẹ́lẹ́kejì gan kò rí tàrí ní ìwọ́ dẹ́nu ọ̀nà kí n fi cross ẹnu ọ̀nà nítorí pé kò ń ṣe aṣọ tó ń wọ̀ ní Canada but I will buy it because àwọn tó bá dẹ̀ jẹ́ gíndí àgọ́ tó bá wọ̀ wọ́n fẹ́ lọ party ni but nítorí pé mi ń present mo dẹ̀ ń sọ̀rọ̀ mo ń blog do you understand mo ń sọ̀rọ̀ mo dẹ̀ ń blog so we got to be àgbà míì lẹ́ẹ̀kọ̀ọ̀kan a gbọ́dọ̀ look presentable kó má bàa sọ pé ká má bàa jọ nǹkan tó ń fẹ́ ká jọ ká má bàa jọ nǹkan fẹ́ ká bó ṣe mo ṣe fẹ́ ká rí do you understand mo ṣáà mú aṣọ yẹn mo mú dé Nàìjíríà mo kàn sọ fún iye tí mo rà ni mo mú aṣọ yẹn mo mú dé Nàìjíríà mo kó pẹ̀lú nǹkan tí mo gbé sínú bus màá tí mo wá dé Nàìjíríà mo wá kó fún hòtẹ́ẹ̀lì tí mo wà ní bẹ́ẹ̀ mo wá kó fún ọkọ lọ fún mi kẹ́lẹ̀ mọ̀ pé gbogbo ohun tó bá ti ṣe báyìí wọ́n máa follow ẹ̀ káàkiri bọ́mbà tó bọ́mbà they will be telling you some people will be telling you and they will have support of police too and that's why I'm telling IGP new IGP yes nǹkan tó ń sọ mọ́ IGP ẹgbẹ́ tó kù yẹn ara nǹkan tá a fi ń sọ fún wọn gbà yẹn náà ni pé do the right thing so that wọn ò ní bà tiyín jẹ́ now by pleasing criminal they destroy your career by pleasing criminal idiot bad àwọn bastard yẹn they destroy your career now ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ nípa ṣe mo wá gbé fún tailor àmì àwọn tó máa lọ kì í ṣe àti ó ti wà ní fífọ̀ kì í ṣe kò dọ̀tí mi tẹ̀ tí ìwọ̀ jáde rí but Nàìjíríà yẹn tí n bá wọ̀ tí n bá ṣàṣì ó máa fine ẹ ti understand n bá gbé fún ọkàn lọ sódà kò ní rún bí mi ṣe gbé fún wọn torí pé Ìyábọ̀ Òjó fẹ́ wọ àwọn beaded stone beaded kìíní lèsì wọ̀nyẹn tó wọ̀ ní ìgbà tó ṣèyàwó fọ́mọ yẹn ó fẹ́ wọ̀ wọ́n dẹ̀ baṣọ yẹn jẹ́ wà láìtàláì wọ́n dẹ̀ lọ gbaṣọ yẹn wọ́n dẹ̀ ká wọ́n dẹ̀ bàjẹ́ wọ́n dẹ̀ run jùgújùgújù wọ́n dẹ̀ gbé padà wá fún mi Ìyábọ̀ ń ṣe ìkà Ìyábọ̀ because she's a courtesan Ìyábọ̀ ń ṣe ìkà do you know why because mo sọ̀rọ̀ níjọ́ tó ọmọ yẹn ṣe ìyàwó yẹn pé kò tí ì pẹ́ tí ọmọ yẹn ṣe ìyàwó ni mo wá sí Nàìjíríà ọmọ yẹn ṣe ìyàwó ní ìyàwó ó ṣe engagement ó ṣe ìyàwó yẹn few days ni mo dé Nàìjíríà torí ẹ̀gbà tó ń sọ pé ọmọ ẹ̀ bímọ náà mo query ẹ̀ mo challenge pé òjò tí òṣù tó ń rọ̀ do you understand bí irú Esabod ní sì tó kọ síbẹ̀ tó sọ pé your daughter pé Sarah is pregnant ìyẹn ọmọ tèmi ọmọ tó ń lọ sí school ọmọ tó wà ní university tó ọmọ tó ń lọ sí school tó ní career tó ní nǹkan tó gbọ́dọ̀ kọ́kọ́ gbájúmọ́ náà because báyé ọmọ tí wọ́n ṣe rí títí náà ṣe rí tòun àti títí náà jọ ń dóko bẹ́ẹ̀ ló fẹ́ ká yọ ọmọ mi rí àdẹjọ́ yàtọ̀ sí àmúbọ̀ mi tìde. wọ́n mú aṣọ yẹn jégéjégé mo rí ọwọ́ Ìyábọ̀ Òjó kódà mo rí ọwọ́ Lizzy lọ́wọ́ Lizzy ṣe ní wàràwàrà tó yẹn náà mo rí ọwọ́ ẹ̀ but òun yẹn mọ̀ pé wọ́n kò fẹ́ fìyà jẹun ni and majority of them too àwọn tó ń ṣiṣẹ́ fún wọn jọra wọn o set of people náà jọ ń ṣiṣẹ́ fún o bẹ́ẹ̀ ni mo sọ fún yín gbogbo wọn tó ń ṣiṣẹ́ fún wọ́n ti ṣiṣẹ́ fún àwọn kan tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti retire wọn but tó tún set of people ni wọ́n ṣiṣẹ́ fún lẹ́sẹ̀ máa rí pé bẹ́ẹ̀ ni set of people ni wọ́n ṣiṣẹ́ fún I see a lot of things but I just kì í ṣe gbọ́rọ̀ torí tó bá ní evidence kan tó ò ní kó wà lọ́wọ́ ẹ̀ báyìí ò gbúdọ̀ sọ jáde despite tó bá mọ̀ I know it.
wọ́n mú aṣọ yẹn torí pé Ìyábọ̀ mo sọ nígbà yẹn bí nínú blog mi pé torí pé Ìyábọ̀ fẹ́ wọ aṣọ yẹn èmi dẹ̀ ti ra aṣọ tèmi ìgbà wo ni mo rà I bought that clothes 2020 torí 2020 2019 mo ti bẹ̀rẹ̀ sí ní taṣọ 2019 I got to Canada 2018 and 2019 I started selling a lot of people patronize me too mo bẹ̀rẹ̀ sí ní taṣọ kí Dorcas bẹ̀rẹ̀ sí ní tó taṣọ Dorcas tó bẹ̀rẹ̀ sí ní ta àwọn orú aṣọ àti nǹkan tí mo fẹ́ máa tà ni mo ṣe stop aṣọ ni mo ṣe step down sí aṣọ bẹ́ẹ̀ni mo ti ń ta àwọn aṣọ yẹn mi ò ní shop but mo ti ń ta nulẹ̀ kó tó di pé Dorcas lọ sí shop mo dẹ̀ tún gbàdúrà fún lọ́jọ́ yẹn pé wọ́n sọ pé shop yẹn wọ́n bá fún wọn ní shop ipe kò kì í pẹ́ parẹ́ lọ́wọ́ wọn èmi gbàdúrà fún nǹkan tó ń padà wá fi nà mí torí bẹ́ẹ̀ ní ìbẹ̀rù anybody kò dẹ̀ sí ìyálà yẹn níbọ̀ tó lè takò mi tó lè wùlé mi torí mi ò ṣẹ̀yìn jẹ́jẹ́ mi ni mo wá torí ẹ̀sà wèrè olórí burúkú monkey no good ìwọ ń bú bàbá ọmọ tèmi ò ń bú ọmọ tèmi ò tún bú èmi ò bú ṣọlá mo ń pọ̀ mi síje Esabod wá jẹ́ stupid ọmọ pé force ni èyí ni on the force wá jẹ́ stupid and bastard ìyá ní ọwọ́ mi jẹ́ kèmi àti ẹjọ́jọ́ máa ta kò ní dá fáwọn tó support kò ní dá fáwọn supporter ẹ̀ àwọn tá lẹ́rẹ̀ pé máa fẹ́ máa gáǹgì táwọn kan bá dúró sí olórí burúkú ní ìnẹ́ tẹ́ bá gang up báyìí tẹ́ bá ṣe báyìí ó show pé you are all terrorists ni and people are watching too ó ti yẹ yín ipe ẹ̀mí jẹ ìyá yín fà láàyè máa jẹ́ ó lè pẹ́ ó lè yà